Toto alare ba mi to lorun moriba moriba falarun oba to seda mi e moriba moriba falarun oba to seda mi ani moriba o moriba eni to da orun to tun da ye imo le meji lo da nla ni joba san kekere njoba oru lara ni lani orun ise kekere ti joba oru o sa ni osupa ye toto toto ibare falarun oba to seda mi omo iye moriba President of Akuba Nation. Olorun ri mo lade dide. Omo mi o wa mi ajojo ese. Ebi ajoji to ba we se o de boro mi. Olorun ki to bi aja yo gidi olu. Oni kan da ji kan opo mi o su eda. Olorun di ola ona iwa mi mo. Asaki atu asadi awa. Ah asadi na. Alejo ko ma n bonku. Wale Olorun mo lade abi esi baba mi o ti pe to ko legun pe wale o wale arugo ojo edide agbagba mi edide iran lowo ese iran papa na ogo mi arugo ojo edide Olorun mo se ori mo lade se won bo wa oluwa mi se won bo wa oluwa mi se won bo wa ba mi o la mo lodo meji ta ko ta bo nilu ikare o ajoji poju boya to wese ni be o de ne bora mi ara ki to bi le o ni ara ki to bi le o ni ikeji kere ku kere o asi asawo ko to peyin alarun ade olana wa mi mo omo wa ni gbo mo we oni gbo mo we alagbado je alarun baba mi ẹni tó dáyé ìwọ tó dárun o àtẹkùn inú rẹ pátá. Iwọ la ń kí olókìkí àjìmọ́ròrò.
President of a Cuba nation, our boy, miserable, our money, Jabba. Okay, Shah, I am from Okoki Lama. Lasha Monte, oh, my ladder to all Lasha. Lasha, don't I want me more? Asaki atwa, asaki awa, asaki noha. Kini unu emi ama subala o. Oh, mamakbede o nyomata akpete nomi. Eni chomo bola shome zaloponi. Eni mo bola shome zaloponi. Iwa yonu kekede, eni umo regende.
lọ́rọ̀ adé tún jí adé òní gbàgbé o bàbá sẹ́lì kàṣó ń gbó lẹ́nu ọmọ. Ìbọn lọ́rùn ọ̀lárẹ̀ iwájú Ayọ̀dẹ lówó ẹ̀yẹ o ìbọn lọ́rùn gidi òní Ayọ̀dẹ lówó ẹ̀yẹ. Ìbọn lọ́rùn yẹyẹ ọmọ. Abọ́sẹ̀dẹ̀ olùdìmú òṣogbo lẹ́nu ọmọ yìí ni. Ìbàrẹ̀ ìbàrẹ̀. Ìbọ̀lẹ̀ ìbọ̀lẹ̀. Ìbàrẹ̀ ìbàrẹ̀ ṣe. Ìbàrẹ̀ ìbàrẹ̀. Abíyẹsí arúgbó ọjọ́ dìde. Inú àwọn ọmọ lìlì sọ̀rọ̀. Ẹ̀mí inú àwọn ṣúfìà nílé. Táyọ̀ tàkà dẹ́gbà fani mu. Ara lim chas ma lim kẹrùbù sẹ́rabù bẹ́n Elohim. Fi gígúrí ìsàwòrán ìjà Eliolo mìíràn iná. Olóbi o. Kábíyèsí Ọlọ́run ìpínlẹ̀ iṣẹ́. Gbogbo gbèsè ìran. Ọmọ yìí sí ràn mí jẹ́. Gbogbo gbèsè ìran sí ìdílé mi jẹ́. Arúgbó ọjọ́ fàánú gbà mí kí n lọmọ mi nílá. Gbogbo gbèsè ìran sí ìran mi jẹ́. Gbogbo gbèsè ìran sí ìdílé mi jẹ́. Arúgbó ọjọ́ fàánú gbà mí kí n lọmọ mi nílá. Gbogbo gbèsè ìran. Ìran tí ẹbí mi jẹ. Gbèsè tó ń dáwà kulẹ̀ ní ìkórìtà ìṣeré. Àwọn gbèsè tó ń sọmọ ológo dọmọ ológun. Gbèsè tó ń fẹ́ kú ìkọ̀kọ̀ lórí iṣẹ́ ìránṣẹ́. Lórí ẹbí mi. Ọmọ yìí. Gbèsè tó ń fa ìjà kulẹ̀. Ọlọ́run fi àánú pa rẹ̀. Ọmọ yìí gbèsè bá ń bẹ lórí ẹni. A máa ṣiṣẹ́ bí irin. A sì máa jíjẹ ìlérí. Ṣùgbọ́n orúkọ Olúwa nìkan ló lè rà á padà. Ló jẹ́ pọ́lọ́ mọ́ ṣe ìmọ̀ ládé tán láṣẹ. Wípé kò dìde nítorí ọ̀rọ̀ mi. Àwọn gbèsè ìran. Yé! Gbogbo gbèsè ìran tí mo lẹ́bí mi jẹ. Àti gbogbo ojú tó ń wò mí lọ́wọ́ lọ́wọ́. Ẹ̀mí mímọ́ra padà kí n dẹni omi nílá. Gbogbo gbèsè ìran tí ìran mi jẹ. Gbogbo gbèsè ìran tí ẹbí mi jẹ. Ẹ̀mí mímọ́ ra mi padà kí n dẹni omi nílá. Arúgbó ọjọ́ ará kálọ̀ kájọ dá. Olámiyà àwùdáná. Ẹ̀sìn Áílà. Kábíyèsí ọba tó ti mọ́ padà lẹ́yìn ání. Ọlọ́gbọ́ ṣe mọ́ bọ̀. Àtìlẹ́yìn Olúwa ọ̀run. Àtìlẹyìn mo ṣe orí mọ ládé. Ọmọ yìí. Bí afẹ́fẹ́ bá bá akọ̀gì oko lára. President of Akuba Nation. Ẹ ò ní jábọ́ láéláé. Ìmọ̀lẹ̀ ò ní parẹ́. Àṣẹ mo ṣe tí ń bẹ lára àwọn òmà nínú òkú láṣẹ Olúwa. Torí bọ́mọ ìmọ̀lẹ̀. Láti dọmọ òkùnkùn. Ó ti tán nìyẹn. Ohun ẹ̀ṣẹ̀ tá a máa dáwọ́lé. Sí ẹ̀mí mímọ́ fi padà. Àwọn ọ̀run kan máa ma jẹ́ ká dáwọ́lé. Ọlọ́run ṣèràbù. Àti ti kẹrùbù. Gbọ́ tí wà bá. Ìwà tó gbọ́ sí ẹ̀ nìyà, bọ́tà wà ọmọ.
Adura. Alanu Olore. Arupo ojo baba mi. Ado ti ni lojo gun bale. Obi gba ti mo gba lai lara wa, ti mo gba lai le nikan. Mana mana ti soju oru yeriye. Awon ni logun mama za, Olorun a bo se de oludi imu. Olorun a bo se de abiamu, mama de mi lale, omo alabiorun. Mama yo dele. Omo yin gbogbo UK patapata mama cover land of mercy yo lo poroku ilu eruwa so if you know ala ala marudi na ilimi ya kani asora fighter ni asauda bani we da bi o wali alara nan go you come go you be le ile lore do ile lore do ile lore do loye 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 de na Loya wa Dania, Loya wa Dania, Loya wa Dania, Gani anima, Gani bu, Eji bilibu Dania. Omoyi, Jeta seri emi bayi, Eji atu si wan lara, Gani anima, Gani bu, Eji bilibu Dania. Gani anima, Gani bu, Eji bilibu Dania.
money. Well, who am I laughing? Oh, you want lady, shall not be born me. Yes, you know, Paki and Nancy Fada, and Yamati, you want lady, Yapa, and no lamis. Now, wait, oh, no. Tell Bama, no, Yapi, Ula, and Lola, and Lola. Yeah.
Godori. I don't know what I did. You want to hold it? I will see you. My year, oh, yeah. I got a map for the money. Man, I'm not a man. I'm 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 a man. Walu nje pe se mi eliro asoti
Balihali. Make anyone. Hamai. Jenga wanu ya rani. Ati wabe rani. Awa manule. Kobi ha. Iyamuliga. Makasalina. Marinusi. Kapasa tata yusi. Oba. Kitimiri hamin. Haragi. Harijajin. Ayujin. Haelajin. Haelujin. Gajin hamin. Oba yi debe. Haruba jabalala. Salibu harika kalau. Burara. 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 Buraka buraka jaila buraka ajalele di buraka jaila buraka arubaja buraka jaila buraka ajalele di buraka jaila buraka ona wani ma buraka jaila buraka ajalele di buraka jaila buraka oja mura wo emi oru wonjo. Okay, I'm a bitch.
Eyi to mu kojo jure na bi aro to tun fi tan ma ti ke lo wi Sabayeli se dibieli mani bieli se bieli lo galieli ko bi hasta baeli Eyi to mu kojo jure na bi aro to tun fi tan ma ti ke lo wi Sabayeli se dibieli mani bieli Mieli, no galieli, Kobi hasta paeli. We pero arushi kori miloni, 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 arushi kori miloni.
Inolile, eh, give me,
Bemberubi, Bemberubi, hala. Sara Bahu. Ha. Oh my God. And Saji. Kalibuara kanigata. Oti bemi debe. Eh, kibilibuara kana. Jimboa can Jimboa li Oti kontai Jamila go ba ba Fun mila para e mi mi mo Jimboa ka Jimboa li Jimboa ka Jimboa li Jamila go ba ba Fun mila para e mi mi ma Jimboa ka Jimboa li Eya mori mo la de tu on la se E ma ku imura Jibua ka jibua Se mi la do baba Wa ku mi la para e mi mi ma Jibua ka jibua Jibua ka jibua Se mi la do baba Wa mi la para e mi mi ma Oya se bayi Fade o do de mi lori Ade ogo de mi lori Baby gebe Ade ogo de mi lori Ade ogo de mi lori Wa fun mi lase ti oro mi lorun Ade ogo de mi lori Sole bata bata Fade ogo de mi lori Fade ogo de mi lori Ah ori da ina baba wa yi wa ko ori da ina baba wa yi wa ko Mima mima ori da ina ri wa yi wa ko ori da ina baba wa yi wa ko Ni na Jesu ayiwa Ori da ina baba wa yiwa po Ajara bi atu Elia Ajara bi atu Elia Ajoba ma ti arugo ajoba Ola Ben gbere kuda ni bi to won ba mi Mi libi ya bura kana kata na ya walaitu. Abu alibi abu. Abu alibi yiki. Abu alibi araratiti. Abu araka nkatiti. Harika wala kale kati na ja. Jara kata jala. Mi muari ki ti jara ti rati na. Elia. Ia maya kanada biari binaya. Awaya liru. Mama da. Mai ba na ita ta. Kuyo ba la ilania. Eji labu eji la. Budana. Eji labu eji la. Mama, mi mo yane,
Don't
You are the new one.
Àwọn bàbá mi ló jẹ èso, èmi ò gbọdọ̀ kan èmi ọmọ. Sọ bẹ́ẹ̀. Èmi kọ́ ni mo jẹ gbèsè. Ẹ má fògo mi ní gbèsè o. Torí pé ìran bàbá mi ló jẹ èso, èmi ò gbọdọ̀ kan èmi ọmọ. Ọmọ aláàfin ẹni ìṣẹ̀ ló yẹ ká pọ̀pọ̀ ìṣẹ̀ náà. Ẹni tó pa òfin jẹ́ ló yẹ ká fi òfin mú yín. Ẹni tó bá ba má jẹ̀mú jẹ́ ló yẹ ká fi tún má jẹ̀mú ṣe. Ṣé mi kọ́ ni mo jẹ èso? Ẹ̀yin ò gbọdọ̀ kan èmi ọmọ. Aláwa kọ́ alájẹ gbèsè o. Ayé ẹ má fogo wá dí gbèsè o. Ṣáwọn bàbá wa ló jẹ èso. Ẹ̀yin ò gbọdọ̀ kan èmi ọmọ. Ojú tó ń wò mí àtẹ̀tí tó ń gbọ́ wa. Dájọ́ sọ̀rọ̀ declaration time re prophetic hour ni pé yí. Sàdúrà dorin ṣáàlẹ̀ mi máa ń sọ. Ṣé mi kọ́ ni mo jẹ gbèsè o? Ẹ̀yin ò gbọdọ̀ kan èmi ọmọ. Holland, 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 Hol
gbese go sira mi ja aruko ojo fanu yi pada kin de ni onidira gbese go gbese go sira mi ja omo yo emi mi mo fanu yi pada kin de ko onidira. Wáyé mi ọmọ aláfin èmi kọ láti wáyé asán ani mo kọ láti yàgàn rere mo kọ láti wáyé bẹ́ẹ̀ kì í sì gbáyé bẹ́ẹ̀ kì í sì tún lọ. Èmi kọ́ ni mo jẹ gbèsè ẹ má fogbó mi ní gbèsè o ṣẹ́wọ̀n bàbá mi ló jẹ èso sọ wípé èmi ò gbúdọ̀ kọ́ èmi ọmọ. Orúkọ tó yọ pé tẹrù nínú túbú. Kàbíyèsí Olódùmarè onímọ̀ jẹ̀wọ́n oní gbàǹjàlá mọ́kèlè mọ́. Ọbẹ̀ rí yádìnà ọkùnrin abẹ ní Ìṣọ́lá. Onímọ̀ jẹ̀mú yádìnà ọgbà gbòòrò ká. Òjò mìnìmìnì tí mo gbòòrò gbogbo ọ̀la ìkìlẹ̀ ayọ̀ ńlá tí mo ń borí èbí. Àràbọ̀ owó ìjà láláwọ̀ bá jà mọ́ jẹ̀bi ẹni ìbà lọ́dọ̀ rẹ̀. Àbúrò ìjà. Bàbá wa jẹ tí màmá wa jẹ tí àtìrandíran wa jẹ tó wá dẹrù ogun sínú ògo wa èyí tó ń gbé aṣọ ogun borí aṣọ ògo fún wa kí ẹ̀mí mi mọ́ kí ọlọ́run mọ́ ṣe tún ọ̀la ṣe.
wa fi anu yi pada ko so wa do mo minira ohun lo je wi pe o to ga o to ga hey o to ga o to ga ma jangia bi alai je ni o ma jangia soro bi eru mo opa eri sanu aye mi o iya yi to ga o ti to ga oniya baba mi omo yin sele nla kan lo sele se ka gbe wonu e ni ka gbe wonu e arugo ojo iba agbagba mi e dide iran lowo ore ga ta be pa na oko mi arugo ojo e dide o to ga o to ga o to ga o to ga ha ma je dia bi ala ile ni o ma je bi aso lo bi eru mo emi mi mo sanu aye mi o iya yi to ga o ti o ti to ga o to ga o to ga o to ga o to ga bi ala ile mi o ma je bi aso lo bi eru mo oba eri sanu aye mi o iya yi to ga o ti to ga tetira mi pada kuro ninu gbese ti ran mi jade emi mi mo tetira mi pada kuro ninu gbese ti ran mi jade se mi kon lo je o ena temi lo je olorun sadu aye mi emi mi mo tetera mi pada kuro ninu gbese ti ran mi je emi mi mo tetera mi pada kuro ninu gbese ti ran mi je tori na odo fo odo fo odogbo odogbo okun gbese mo so nipa re yi gbese ma n so ni dala iraye wa ni gbese ma n so ni dedun arin deni laye beyan ba ni okun gbese to n gbaja laye o fa fi 100 billion sowo ko ni mowo dele o odogbo odogbo emi mi mo tetera mi pada kuro ninu gbese ti ran mi je alela kuli fifi ni dara ba tuli diwo mi alela fili kuli samba tuli la ediwo mi emi je oloko ati mara la nípa ẹ̀rí díẹ̀ níwọ̀n bá ìṣẹ́jú tó kù ọmọ ẹ̀ ó ní wípé kọ́bí ùdà ọ̀sẹ̀ ní ibù sẹ́yìn búra lọ́ba búlíyà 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 lábí sẹ́yìn bú.
ori ogo ni won pe mi ni ile wa lo eh ala se yori ni won pe mi ni ile wa edu mare to se ti temi be ma se je ka ye pa ka dara ida o ogo ni won pe mi ni ile wa ala se yori ni won pe mi ni ile wa
Mama, mi abo se ni oludi mu. Esu obodo gba lawe wa. Hey, oko ti amu aye. Ose ayaganu. Amo yi. Pelu omo ti abi. Ati aya ti afẹ. Araye ma pa dandara wa da saida omo yi o ya je so bayi ilu le shani mo wa yi omo yi mo pe sa e soro pa n bi pe ta lo so pe ri o po se oba e ri po leti omo yi alo po pe awon o po se oba eri po leti so po ninu ile re oba eri po leti so ba po se bayi yeye oba eri po leti so po ninu ise oba eri po leti so po lori aye oba eri po leti omo yin o inu mi ma dun sa mo tutu wi bi ba pa de ni Jo foju bani Jo kama se Ekule la kawa inu le la se bi me E o ba ba bo nenu eni sumo ni jini ya ni lai ai tete inu atandu aji kan nu bi baba Ah ayo podo pa lowo re o President of Akuba Nation Esu obodo gba lowo re Omo yi Ogo ti o mu aye ati omo ti o bi pelu aya ti o fe aye mo pa ka dara re da saida Oya so bajavi so bajaga Oruko so ya be se ro ninu ojubo Ije bajalo ko Jesu Ati sa ipese lo, iwa ati ipese.
sangbe se mi sa te se di leti pada leyin mi asiko ijupe mo wa yi ni temi yo ah ati fun mi ni di o ati fun mi leyin di olorun o bi se la ni mo je bo ti fun mi o ti re mi o me ma je gbagbe mi o ati san igbesere o iwo ati igbese yi ama lafin je ise bayi ke to ma lo ise dupere te loku wo arojo mo si bi yi arojo mo pita yi Arojo mo mo seun bi mo lade eda ki esala ama na fi sare wa gbo gbo to se si wa la wa ri gbo gbo yeyi kan so ni pa wa la wa gbo ba se binu omo loko la wa ri yesu a se ju be si mo se ori mo lade awa ko ki esala ni arojo mo si bi I don't know, Arojo mo Jesu o Arojo mo Mose yi Asarojo mo Mose ori mo lade Eda ki esara Gbogbo to so ti ba wa la wa ngo Gbogbo eyi to se ni ba wa la wa ori Jo Ba se bi ni wa mo loko la wa ori Wo A se ju be si Mose ori mo lade Awa ko ki esara ni Arojo mo Mose ori mo lade, eda ki esara. Baba, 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 Baba,
Rani Lusabe, Fabi Ayihala. Iro bi mu mo ti pasi bayi ituma we turn on the paper of your love we you be now lego bi e we je fe je bo awo wo mi tata tu ale kanu wa si ni ra wo o ke rodo to wo yi o a o jo de de mo de o ke rodo to wo yi o a o jo de de mo de ire mo ba mi ti ba wole ni ire eh ayo ko wa wa ri ta jo ba ye ta jo gere re se jo wa lorun mi o da yan mo wa pada o jo wa lorun mi o da yan mo wa pada jo wa lorun ba o da yan mo wa pada o ke roro to wo yi o a o jo de gaga ni o ke roro to wo yi o a o jo de gaga ni Iro ko wa wa ri ta ba wole ta ri pe ayo ko wa wa ri ta jo wa ye ta jo gbe re se jowo Olorun wa o da ko mo wa pada jowo Olorun wa o da ko mo wa pada wa o da kuli wa bi ni da wa lo ba tuli e ji wa mi ta ba o tuli ga bi lu ti si sa wa president ba ku pa na so lo ki Shalafia lewa Ama nafe asimbo ninu ayo wa sakuba nation yi Tori wiwe akuba nation ti wa ni Akuba nation ti wa ni Akuba nation ti wa Akuba nation ti wa ni Ise te yan kan ise te yan kan nation Akuba nation ti wa ni Akuba nation ti wa ni Won fe ma robo omo logo Won fe ma boyan omo logo kere Wana won ton kerugu won logo Isai awa ti gbera eta awa ti gbera eta ji Saida,
Sigiyesi, awon omo eyin gba ni o. Sigiyesi, e la to yo na wo
to ma lo o ma ma si mi sile ko isi lati lo e ko wa bi o no ma wa bi ko wa ni da ka wa si se seju mewa ka wa ma lo ti na ba ni pe ko e wa lati yo e ko e se mo dupe mo ma ri ki o no alaja ori malade mo dupe dupe pa oku ah ori malade so fun woli seyi bipa ki won fi ran riri sile ko fe de bi sile Jehovah Eloyi kini kan se won bere fa gbara tori lai sa gbara lai sa gbara ira oni se o tabi ka so pe ariran ko to kan kinu ma un mu iranse kinu ma un mu ede emi ko ni tumo agbara ni agbara ni agbara ni e so fun woni iseyi o ki won fi ran riri sile kan fete emi sile ki won bere fun agbara tori lai sa agbara wa lai lai sa agbara o da ti loju pe ira oise o aye dupo lo omo mi nu kan mi omo yin omo yin omo yin president akuba nation le npa angel mi to ni sun emi gbẹlẹ ló kọ ẹgbọn sí ló ń borí ilẹ wa pẹlú ṣẹgun ọba láàfin o. ṣẹkù ṣẹkù ọdún ọdún ọgọnà ọdún sábì náà kò sábì this is an exam decision mr president and is a local crisis international if you never know come closer to us. ó ṣàyẹ ká máa bára wa sọrọ o. Ìpínlẹ̀ tó rí mọ̀ láde fi sílẹ̀ kò nítorí ìgbà ìjẹ́. Bàbá mi sọ̀rọ̀ kan. Bàmí fáfowó rà ló sọ̀rọ̀ yìí. Ó wí pé yàbú àràkà yàbú ẹlì mi. Yàbú àràkà jà. Ìbàbà mi ní wọn fáfowó rà wọn. Yàbú àràkà yàbú ẹlì mi. Jàbọ̀ alákàjá nítorí pé afẹ́fẹ́ tó fẹ́ ọwọ́ rẹ̀ ló ti wá. Ìjì tó jà ó máa lọ lọ́rùn méjì. Òpó tó sáyé ro ìwọ ló pọ̀. Láti ọba ya aláàrò. Jàbọ̀ alákàjá ìwé níbi. Jàbọ̀ alákàjá. Ọmọ aláàfin ká tó máa lọ. President of Akuba Nation. Kò sọ́mọ náà tí ó jọ ṣe.
President of Akuba Nation. Alone. I'm on your tail, you want to my low evil boy? My jetting be one. I'm on you. I follow to a not, he shall say, Yodi. So it's here about it. And if I was your wife, Molly, don't you have a nice bite? Paolo se je pa nation re bayi o de tuwo amo yin ati egbon taye wi ati la se ipila okoko tori pe te ba se ipila mo se ori mo lade amo tun la se ya mi si mi mo ya ni si mi mo Abisi mi mo ya ni si mi mo. Ele gloi. Ya mi si mi mo ya ni si mi. Ya mi si mi mo ya ni si mi mo. Eli da bua da bua. Ya mi si mi mo ya ni si mi mo. President of Akuba Nation. Oh, come on, sorry, my lord. I want more, my lord. Let's see, now you got. So we don't Baba, no, Kira. So we don't Emmanuel. I'm not she, I am. So be dori ari bi eyan ma mo se ori mo lade abi dori ade jo te ko lo ba ko bi dori ade jo just edition mi gogo eyan mo ri mo lade e je ka jo wi pe oya tagora mi o tagora mi o aya ku mo ka ni tagora mi o Oh, yeah, can we? Oh, I want to.
Oluwa awon omogun. Ọmọ yin Oluwa awon omogun. Oluwa awon omogun. Ọba mi mo Oluwa awon omogun. Oluwa awon omogun. Oluwa awon omogun. Oluwa awon omogun. Ani Oluwa awon omogun. Oluwa awon omogun. Omo yin yo jale ni. Ebon na e biri simi na yawu wa ya. Biri simi na yawu wa ya. Ase aja yi tele agbo jesu ma su sara mi ba mi je ko lo yi ah oba la wole ase aja yi tele agbo jesu ma su sara mi ba mi je ko lo yi oya e ma gbo omo yin gbogbo bi taye de mi mo meri lo tu bi sile o ni da ile mi ma ja ko lo Saluka
Akubanisho Loki.